Okay, guys, I'm going to give you time to start adding up here. I'm going to give you time to start adding up. Thank you very much for coming back. I apologize for that breaking transmission. Just, yeah, I've stopped there. So thank you very much. So now we're going to present the second part of the show. Keep it safe. Thank you very much. So now I'm going to give you that last part where she mentioned Joke yesterday. I'm sure the two of them must have agreed on mentioning her name, because I thought I should keep it safe, and no matter what, I shouldn't let Joke's name come out. Even though I'll be making reference, I don't want to. But since she and herself has decided to bring Joke Lambo's name on board, then I'm going to go ahead and just shed light and or probably just play and but you were loud enough. Yoruba. I'm coming back to Princess Matter in conclusion. Okay, now I have just spoken to my sister on the phone. We were on the phone for over an hour, and all we kept doing is talk. My sister did not express her anger to the height pé sis ẹjọ́, or to come to accept my own stand pé listen, no matter bó bá ṣe bínú, I intend to do marketing or promotion or advert, whatever it is, for Sunday, because ẹ jẹ́ kó máa lọ. Ṣebí kò ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ advert, mo ṣáà ti polówó Sunday rí. Ó ń ṣe cream o, even nígbà mi tí n bá sọ máa sọ pé tó bá jẹ́ pé CQ náà ló bá yín lára mu, but I was doing it for you mainly. But because Sunday had a problem there, that girl was slandering Sunday and spoiling the brand. Because then he really mentioned pé Sunday for only 1,000. That girl was really slandering Sunday's product, blackmailing Sunday. So I believed I was saving a situation. I could have as well blasted Sunday and said, me ò need owó, but me ò lè ṣe advert because ibi ni mo wà. Nígbà tó ń lọ ní ibi tẹ́tí bẹ̀rẹ̀ rẹ̀, ẹ máa lọ bára ta tó bá yá, kán bá yín polówó. But ọmọ yẹn sọ fún mi pé òun ò rí bẹ́ẹ̀, òun kàn máa lọ káàkiri everybody tóun ni. Okay, now wọ́n ti slander ẹ̀, wọ́n ti bà product ẹ̀ jẹ́. The only thing I could do, tí mo lè ṣe fún anybody and everybody yín, is to make sure that we rebrand the reputation of such products, because we wouldn't want to watch Sunday go down. She started well in front of us. Everything is working. Why ta ṣe máa lajú wa? Ta máa jẹ́ kó bàjẹ́ torí nǹkan báyìí. Money, so it's not just about money, but saving a sister's house, because we know the things they are telling about the product is all lies. Tíjà bá wà nílẹ̀ kò ṣe Dorcas ti bà product Sunday jẹ́ rí. Ó bàjẹ́ dáadáa nígbà tíjà wà lẹ̀ tó dé ṣe kíní kan fún wọn, ṣe kíní kan fún wọn. Kila ti gbọ́rí. But then, yeah, we all found ourselves. Anything you can do to save the moment, to save the situation, do it for a sister called Egboju. I don't know if this will play very well. More than everybody. Tẹ́ bá ń gbọ́ dáadáa, ẹ máa tó ń bọ̀ fún mi. Ṣẹ̀gbọ́n ìkànnì bèbí yẹn, ìkànnì bèbí yẹn.
ṣẹgbọ́n mo mú ẹ débẹ̀ ó wá dì mí lọ́wọ́ mú ó jẹ́ tiẹ̀. ṣẹgbọ́n ogbó kìíní yẹn dáadáa ṣá ṣẹgbọ́n dáadáa òtútù you are cold ṣẹgbọ́n ogbó nǹkan tí mo play fún yín tán sí ẹjọ́ ẹ sọ fún mi tẹ́ bá gbọ́ ó ní mo mú ẹ débì kan pé kó wá jẹun ìyẹn òòṣà ló sọ bẹ́ẹ̀ ó ní ó dẹ̀ dì mí lọ́wọ́ mú ó ní ẹ̀dá wo ló máa gbọ́ irú ẹ̀ ó ní mi ò mọ nǹkan tó tiẹ̀ lọ sọ fún àǹtí ń pa mi ó ní mo mú débì kan pé kó wá jẹun ó ló dẹ̀ dì mí lọ́wọ́ mú dẹ̀ lọ bà tèmi jẹ́ àbúrò mi dẹ̀ sọ pé ìkà ni bèbí yẹn ìkà gidi ni pé who does that pé ìkà ni bèbí yẹn pé ẹ wo ẹ̀yin náà ẹ bèrè tí yín even tó bá jẹ́ 200 náà fún yẹn inú ẹ máa gbà ẹ sì máa gbọ́. ọ̀rọ̀ tẹ máa ń gbọ́ ní ẹ̀ tẹ́ bá fẹ́ báyàn jẹ́ they will turn the table around and say kìíní kan lọ́kọ́kọ́ mọ́ ẹ máa gbọ́ o. ṣe gbọ́ 300 million. ṣe gbọ́. is at the highest volume ṣe mọ̀ pé bí ṣe ń rìkọ́dù bó ṣe jáde nì. She said, Auntie said that I am proud. What do I have? That princess told her. Ó tún rojọ́ princess pé auntie yẹn gan máa ń sọ pé Abike is proud. That what does Abike ask? That Abike is proud. Only princess ń sọ bẹ́ẹ̀ fún òun wá ń sọ padà fún Jọkẹ́. Ṣé gbọ́? Torí ọ̀rọ̀ contract lòun ṣe go crazy tóun fi ń rojọ́ mi fún gbogbo èèyàn ẹlẹ́ran ara lòun náà. ó jẹ́ kó rí òun dàrú nígbà tá tí ò dáhùn lóò ó jẹ́ kó rí òun dàrú. àwọn ẹgbẹ́ mi jọ ń sọ ní ọlọ́ọ̀bá mi sọ pé tó bá mi fi kàámọ̀ tó bá bá rí ohun tí mo tẹ́yìn. Jọkẹ́ àbúrò mi wá sọ pé ẹjọ́ ẹ bá òun pe àǹtí olówó yẹn o pé kọ́ bá òun fi kàrámọ̀ sí o kọ́ bá rí irun tóun ṣẹ̀ṣẹ̀ gbé dé ẹjọ́ òun fẹ́ mìtì yẹ olówó o. ẹ bá tún bá wọn sọ̀rọ̀ padà ṣe wáyé máa sọ fún wọn ni pé àpò ìdí kí ni o gbé kìíní kan irun ẹ má ṣe yẹ o ìtọ́pọ̀ ẹgbẹ́ tòmí ìṣẹ́gbẹ́ mi ò láti ṣe
òye fámi òkú ṣé kí tẹ̀sí tọ́pẹ́ ìbúrú yẹn báwọn èèyàn kan bá máa sọ̀rọ̀ mi fún yín láti pé bẹ́ẹ̀ yẹn ti borí ìlú tó ṣé nígbà míì ló máa ń fi ìwé ṣẹ̀dá sí ìlú àti ń dàgbà nǹkan tí wọ́n máa tọ̀lẹ́ máa tọ́ fún wọn péyàn gbogbo kìíní yẹn yóò máa fi sílẹ̀ ní ṣé kí wọ́n máa ní kéde ká fi tóbi ẹ̀ tó bá náà fún ẹgbẹ́ òbèbè lọ́kọ̀ ìyàwó tó jẹ́ ká rọ́nà. ṣẹ̀gbọ́n àbúrò mi ní ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ̀ ìyàwó kó jẹ́ ká rí mú mi. ẹ fún wèrè lọ́kọ̀ ìyàwó tó jẹ́ ká rọ́nà lọ sí. lẹ́ni tí ṣe bá sọ̀rọ̀. mi ò gbọ́n pa kọ́ńtrátì rí láyé mi fẹ́ sàn tí mo gbọ́ rí ẹ máa gbọ́ o. ẹ má jẹ́ pé mi bínú sẹ́yìn o ẹ má jẹ́ pé mi bínú lọ́dẹ̀ tí wọ́n ń tó ọlọ́rọ̀ máa bí ẹgbọ́n ní gbogbo tv ó ní gbogbo lémi tẹlifíṣàn ó là ń tí lónìí. ṣẹgbọ́n àbúrò mi ní pé àbíkẹ́ náà ṣe gbogbo ẹ̀ fún gbogbo kíníkan wọ́n ra mọ́tò fún wọ́n tún gbalé tuntun fún àbúrò mi ló tún sọ. ṣẹgbọ́n jọkẹ́ ló ń sọ yẹn fún o. ṣé ẹ ń gbọ́ o. ẹ máa gbọ́ ó sọ̀rọ̀ bá gbé mo lóhùn àbúrò mi ní láti gbogbo nǹkan tó ń gbà lọ́wọ́ àǹtí yẹn ìyẹn àbúrò Jọkẹ́ ló ń sọ yẹn o ìyẹn Queen's Cosmetics ẹ máa gbóhùn dáadáa o. ṣe gbọ́ òòṣà ní £1,000 ó ní £1,000 àti báàgì nìkan lòún jèrè lọ́wọ́ àǹtí bọ̀ tó sọ pé 500 péré ni lánàá. ṣẹgbọ́n àbúrò mi ní ojú ayé ni mo fẹ́ kẹ́ máa ṣe ẹ yé ṣe update mọ́ ẹ kọ́ máa ṣe ojú ayé fún ojú ayé lẹ nídìí ẹ máa gbọ́. ṣẹgbọ́n ó lẹ́kùn alẹ́ ló máa jẹ́ fóun ẹjẹ́ play bẹ̀ yẹn àbúrò tèmi dẹ̀ wà ń bẹ ìgbà téèyàn kan gbàdúrà ẹkún alẹ́ fọ́ta tèmi ó dẹ̀ ń wò mò ń bọ̀.
lọ́kùnrin. Nísìnyí, wọ́n wá sọ mí bí ìlú lọ́dọ̀ ènìyàn tó lè pé kí wọ́n máa get favour. Ó lè last for now. Ẹkún alẹ́ ló máa jẹ́ fún. Ṣé gbọ́ ẹkún alẹ́ ló máa jẹ́ fún bó ṣe wà ẹgbọ́n kan tó ń jẹ ẹkún alẹ́ ló sì máa jẹ́. Ìwọ tí mo ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ oríire wà ń bẹ̀ èèyàn gbàdúrà ẹkún alẹ́ fọ́ta tèmi ṣẹ̀rẹ́yàn. So Jọkẹ́ gbọ́ngbà tó ní ẹkún alẹ́ lòun tọrọ. Let me play it. Ó dàbí pé bàmọ̀ kìíní yẹn ẹ̀kọ́ láti ṣe. Tó bá ti ẹ̀kọ́ tẹ́tí ẹ máa lọ wo àwọn tí wọ́n ń kọ àwọn tí wọ́n ṣe wọ́n dẹ̀ ẹ̀kọ́. Àbúrò mi ní kó lọ kọ́ bó ṣe ń ṣojú ayé ni o ẹ máa gbọ́ o Jọkẹ́ ló ń sọ pé kó lọ kọ́ bó ṣe máa ṣojú ayé fún yàn. Okay. Now, at this point, èèyàn tí mi ò ṣe tí mo wà lórí aago pẹ̀lú ẹ̀ tá ti jọ ń sọ̀rọ̀ ọjà ẹ̀ àti bí gbogbo nǹkan ṣe máa dá tó torí ọ̀rọ̀ ẹyọ kan mi ì sign paper pẹ̀lú ẹ̀ mi ì níjọ lọ fi £1,500 àkáǹtì mi ì gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀ pé jọ o kí lè máa polówó lọ fún ẹ títí láéláé bójú ọmọ ìyá mi gan ẹ̀gbọ́n mi àbúrò mi nǹkan tí máa ṣe fún ẹ ó dẹ̀ ń kọ pé you know for the first time kẹ́ má gbọ́ nǹkan rí ìwọ náà sọ́lá ló ní o mọ̀ bóyá àǹtí sọ̀rọ̀ contract 300 and whooping fucking million naira mi gbọ́ mi ìrẹ́ni tí mọ̀ rí tó súnmọ́ mi rí èmi àti ọjọ́ sọ̀rọ̀ 300 million naira àjọ sọ̀rọ̀ contract iṣẹ́ ló sọ pé ó fẹ́ lọ ṣe àárín ìwà àtàntí ẹ̀ ṣe iṣẹ́ mọ́ torí ó sọ pé wọ́n ti fọ́kọ ẹ ní kíní pé you rather pick ìlú òyìnbó pé kọ́kọ́ ẹ wá kó ṣe ìwé ẹ̀ kó gbàwé ju pé ọ̀rọ̀ ó máa lọ ṣiṣẹ́ Nàìjíríà kí wá ní ẹjọ́ báwo mo ṣe máa rò pé gbàtẹ́ ti dissolve agreement yẹn proposal tẹjọ gbé fúnra yín ni mo ṣe máa rò pé wọ́n tún gbé contract fún ẹ pẹ̀lú ẹgbọ́ tó dárúkọ Dangote mi mọ̀ bóyá ẹgbọ́ pé àǹtí fẹ́ fún mi ní contract Dangote 300 and now ṣẹ́rí èmi ti wo àwọn òwà kẹrin tí n bá mọ̀yàn true ẹ tó bá ní pé nǹkan báyìí lóun fẹ́ sọ fún mi bọ̀ kí n má sọ fún ẹ o ẹjọ́ ẹni yẹn má wulẹ̀ sọ fún mi torí pé ẹni tí mo mọ̀ ẹ́ true ni mo hold allegiance mo má padà lọ sọ fún wọn wí ọ̀dẹ́ ọ̀dà pé àǹtí yẹn má sọ pé kinní kan mà ní má sọ fún yín o mi ìfẹ́ wàhálà o ibi tó ilé ayé ti dé àǹtí ni o má sọ fún mi ó sọ fún àwọn èèyàn káàkiri pé mo bá títí ẹ jẹ́ o pè mí wá jẹ mo dì ẹ́ lọ́wọ́ mú kí ló pè mí wá jẹ ibo ló mú mi lọ tí mo ti lọ jẹun báwo lẹni yẹn ṣe jẹ́ sí ẹ then how do you find it so comfortable to call my own clan men the people you met with me láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ibi tí Jọkẹ́ ti ṣe mistake títí ẹ̀ gan nìyẹn mo wá sọ fún Jọkẹ́ èmi wá ń gbọ́ gbogbo bá ṣe kíní ìlọṣọ́yẹ yín wọ́n sọ̀rọ̀ yẹn ṣe rí ibi tán ti bẹ̀rẹ̀ kọ́ ni mo ti play ẹ̀ fún yín yìí o you know it's been talking and for the first 5 minutes I was just shaking I was trembling like a baby for the first 5 minutes the world scared me like a newborn baby tó kọ́kọ́ fojú rí ilé ayé and then something just slapped my head and said Abike jí má sùn ọ̀fìrìdọ́mà lọ gbé fóònù ẹ̀ mí mo kàn sáré tẹ fóònù mi ní páká mo bá gbé sí abẹ́ títí wọn mo bá bẹ̀rẹ̀ sí ní record mo wá record ẹ̀ díẹ̀díẹ̀ tí yẹn bá tó máa tó hold kíní yẹn down pé ara mi ń gbọ̀n pé somebody I just spoke to now tó dẹ̀ sọ mi pé wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni yìí ju ọ̀rọ̀ business lọ pé Takínbáyọ̀ dédé bá tó ń pẹ̀lú tẹ́tẹ́ bá tó ń òun ò ní nǹkan kan pẹ̀lú wọn o mo dẹ̀ gbọ́ tó sọ pé ṣé wo ò lè ṣojú ayé ni àmọ́ ẹ wọ láàánú kan a jọ sọ̀rọ̀
ẹ wo bọ́lọ̀ ṣe jẹ́ kí wọ́n tẹ fóònù ara wọn tán rìkọ́dù ara wọn èmi kọ́ ni mo ṣe òun sọ pé ọmọ tibí tó ti kọ́kọ́ rojọ́ mi ní last year tá ti wà lẹ́nu ẹ̀kọ́ bíi tuntun tí mo gbójúlé pàbúrò mi ni lọ́lọ́run kò fi títí ẹ̀ náà wọ̀n pé Àbíkẹ́ ó sì pọ̀ tó máa jà lógun èyí tó tún súnmọ́ ẹ̀yìn nǹkan tó wọ́n mọ̀dí pàbúrò àbúrò ẹ̀ ó yá tún wo fíìmù tiẹ̀ náà nǹkan tọ́lọ́run ṣe nìyẹn pé èyí tó wò nínú òṣà ti tó jẹ́ tún ṣì mí tó lérò òun sọ fún gbogbo yín pé ẹ jí ẹ má sùn báyé bá ń fẹ́ lénìí wọ́n máa fẹ́ ọlọ́la yẹ kó dẹ ní rágó ayé ayé mú sí ọ ẹni tẹ pèpè kó fẹ́ yín lẹ́sẹ̀ ṣe gbọ́ngbà tí àbúrò mi sọ fún pé ó tún ti gbalé Jọkẹ́ ló sọ fún ó ló tún ti gbalé mi bá ṣe ń sọ yóò gba mọ́tò mi ìdẹ̀ tí ní mọ́tò èèyàn kì í ṣe bẹ́ẹ̀ that means pé tí n bá láṣìírí púpọ̀ lọ́wọ́ Jọkẹ́ ó ti kó gbogbo ẹ̀ fún tí n bá ní púpọ̀ lọ́wọ́ òun wọ́n ti jọ kó fúnra wọn because they now have a common mission which is to bring Abike Jagaban down. Why? Because Jọkẹ́ feels mo market òwò fún ẹni tó ń ṣerú business òun because òun feel pé mi ò like òun mọ́ òun sọ̀rọ̀ mi ò dé dáríjì òun tán so what the fuck òun kúkú fọ́ ojú gbogbo ẹ̀ káṣírí mi tú ẹ bá mi dúpẹ́ fọlọ́run ni ó dá mo tún torí eléyìí mi ò tún bá ẹ jà after tí wọ́n ṣe eléyìí Queens ò lè celebrate mi bó ṣe wù ú kò lè súnmọ́ mi ìmọ̀ kò lè wá sí party tán ṣe fún mi but like a day to my party to my birthday was her son's birthday so I went to her house I knock on her house gbaka I had one money in her account bí 2,000 pounds kan kíní kan mo ní 2,000 pounds kan mo ní okay ìjọ yẹn mo kówó fún it was it I can't even remember now anyway I went to Queen's house. It took me 3 days. All the while you people were celebrating me, my head was eating up. This is what they call a charismatic leader that knows how to handle the situation. A lot were going out in my life as at the time of the party. That last birthday you guys did for me. It was a tough time for me. That why my birthday era? Why this time? Because we were preparing for party. I was, planning to go to a gig. Níjọ́ Wednesday mo ní máa gbé gbogbo wọn jáde. It killed my morale. It put me in a bad mood. I am losing another person I believe is a loyalist. Because I know Jọkẹ́ is finally going out of my loyalist list. Definitely. I will not fight her, but remember, I will not say anything about myself to her again. And I was wondering, why does he have to be Jọkẹ́? Lọ́mọ ìwà lọ ṣá. Ẹ mọ̀ tẹ́ bá já ọmọ tó dùn mí gbà lọ́wọ́ tó ó súnmọ́ mi tí mo love gbà. Ó máa ń dùn mí pé ìdẹ̀kárù nǹkan yìí ọmọ ìṣe wá fi rẹ̀ lẹ́ẹ̀kẹ́ṣù lóhun báyìí ìka tí mo ń jẹ nìyẹn títí tí mo fi ṣe party yìí. So I went to her house because a day to my birthday was her son's birthday and because I was so very angry I forgot to wish her son a happy birthday on his first birthday. When I say I have money with her, don't misquote me. I usually, ìgbà mi owó ọjà, whatever. Owó mi call it wala account. So I just left the 2,000, not that I borrowed her or anything. There was 2,000 pounds. There was some other money. She always sought my money, anything. Nígbà mi money, Jọkẹ́ bá mi ṣe báyìí. She was a good girl. You see now, I don't have anything to say against her. But look at this one. Wọ́n ní kíní kan kínkíní létí àwò. Kí la máa ṣe sí ẹ̀yin èèyàn mi? Èyí pọ̀. Ilé tí mo kó lọ. Jọkẹ́ mọ̀ pé mi ò ṣe jàmbá lé ó mọ̀ pé orúkọ mi mo fi gba lé ó mọ̀ pé mi ò ní issue gbogbo nonsense tó ń sọ yẹn but because I wanted to change the place pé kẹ́ máa pé immigration tó bá máa dọ̀la wọ́n tún lè gbẹ́lẹ̀ kán rí nǹkan mọ́bẹ̀ mo lè bá láńlẹ́dì ayé láńlẹ́dì ò ní dá mo lè bá pò mi ò jẹ yẹ́ ẹ̀ lówó private kíní ni owó mi mò ń san but mo ní kànràn yẹn kán tó di pọ́n máa rí gbá mọ́lẹ̀ ó máa rí àwo mọ́lẹ̀ ẹ̀jẹ̀ ìrora máa lọ mo lọ wá ilé mi a negotiate mo ń sọ gbogbo ẹ̀ fún Jọkẹ́ bó ṣe ń lọ àṣebí ṣe ń sọ fún Jọkẹ́ tí mo finú tọ́ Jọkẹ́ ń pe òòṣà ó dẹ̀ ń fún létí ọ̀rọ̀ ilé ayé mi torí pé mi ò polówó cream ṣe rí pé ẹ̀dá lè pààyàn òun mo máa sọ fún yín pé ẹ ní ṣoore tó máa pa yín èyí tó máa mú yín jọ̀bí lọ́jọ́ iwájú kí ni mo wá ṣe fún pé
ẹ máa gbé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣe because oore ló sún mi dé ibi tí mo dé yẹn kò yé yín ṣe get òun ni àyà mi já kí ni gbogbo eré Jọkẹ́ said more than that on the phone. I heard a lot of things that Jọkẹ́ said and I was trembling. I was trembling. So, Dean, I was not angry with Osha. Tẹ́ bá fẹ́ gbọ́. Yes, I was surprised pé where did she come up with ọ̀rọ̀ 300 million naira Dangote? Nígbà tẹ́mi ò gbọ́ rí. But it also surprised me. The only betrayer I see there is Jọkẹ́. So because I don't want to whip Jọkẹ́ in the open, I had better just let it go. So torí Jọkẹ́, but because she mentioned Jọkẹ́ pé gbogbo ẹ̀ kókókó ó sọ lánàá bó ṣe ń ké ló ṣe ń sọ ló ń parọ́ òmùṣọ́ okay we'll say it the way it is with evidence. Mo wá ní Jọkẹ́ ṣé rí bọ́n yẹn wá play kíní ìtàn mo wá record gbogbo ẹ̀ mo wá send ẹ̀ mo wá bẹ̀rẹ̀ sí ní pé Jọkẹ́. Obviously, her phone is still engaged because she was still on the same. Suddenly, I just got something just disconnected me from the call. I was now calling back. Bóyá àgọ̀, bóyá àgbé. Mi ò wá lè gbé mọ́, ó wà engaged. I think when she finished, I was not texting Jọkẹ́ pé ó ṣé mo dúpẹ́ o, Ọlọ́run á san ẹ́ lẹ́san rere. Mo kọ́kọ́ rò pé àbí Jọkẹ́ set tí up ní pé ask her kíní kan, àṣẹ mi ni wọ́n discuss. But mo rò pé kíni mo ń sọ conversation yàbí kí ẹ̀wọ́ ló ń mà láìní. Mo ṣẹ̀ṣẹ̀ wá orí mi ṣẹ̀ṣẹ̀ wá click ni mo ṣẹ̀ wá record ó pọ̀ ju nǹkan tẹ́gbọ́ yìí lọ dànù mo wá send ẹ̀ pé Jọkẹ́ ó ṣé mo dúpẹ́ o Ọlọ́run á san yín lẹ́san rere mo wá send gbogbo recording yẹn padà sí Òòṣà mo send ẹ̀ padà sí Jọkẹ́ because she said Aunty Hadiza máa ń bá òun sọ̀rọ̀ pé Abike is even too arrogant what does she have Aunty Hadiza kọ́ ló ń feed mi. She is a wonderful person, but she knows I am hardworking myself. Because she will always encourage anyone around her. But Loshigba, Auntie Hadiza is someone that will plan how to toro diogoje. She will tell you, so what do you want to do with it? Go and turn it around and do this. I will hide this one for you. Or I will give you this. You go and do what I... That's the kind of person Auntie is. So now, Ogbemi, Ola Auntie ló bá mi ra television. Ola Auntie ló ra ṣíà fún mi Òòṣà ló sọ bẹ́ẹ̀ Auntie ló ra gbogbo nǹkan nu ilé ẹ̀ fún ó jẹ́ títí ẹ̀ kò fẹ́ kí n jẹ tèmi. Let's assume Auntie bought me everything in my house including my pants. Is that still enough reason for you Bidemi to call someone you met through me? This is pure gossip, blackmailing and slandering of someone you call a friend. Number one, you don't know Jọkẹ́. You met Jọkẹ́ through me. Téèyàn àbòsí tó kọ́kọ́ pọ̀ jù ni pé kí tó bá gbọ́ pé èèyàn ní àbòsí parapọ̀. It means pé o ti pull èèyàn kan out of me. O yá kéèyàn kan tó close mọ́ mi. O lọ famzy mọ́. O wá bẹ̀rẹ̀ sí ní relate ọ̀rọ̀ lé ayé mi tó pè mí àti wọ́pọ̀ fún. Òun làwọn Yorùbá máa ń pè ní àbòsí parapọ̀. Èèyàn méjì tíyàn mọ̀ tí wọ́n team up láti bá tèèyàn jẹ́. Ìwọ àti Abẹ́fẹ́ Robert a lè pè yín ní àbòsí parapọ̀. Eléyìí wà tí Jọkẹ́ ní àbòsí parapọ̀. O mọ́rí is like mo mú ẹ lọ sílé àbúrò mi. O lọ fà mọ́ àbúrò mi jù mí lọ. O wá bẹ̀rẹ̀ sí ní rojọ́ mi fún àbúrò mi. O tún wá létí gbọ́ láti máa gbọ́ bí tábúrò mi ti ń ba tèmi jẹ́. Òun ní nǹkan tó ṣẹlẹ̀. You now say you are hurting. Remember you did the one when you don't have a situation. Your husband was not even here. What do we call that one too? Now, let's assume you now have a situation. Pastor Irobo was there. A lot of people that you talk to in the team were there. You can approach Asprilla to report me. Gbogbo wọn kún nínú bẹ̀. Ayọ̀ Johnson, Janet White tó close mọ́. Janet White is a nice girl. She can come online and just say, "Je mo fẹ́ bá yín sọ̀rọ̀." If she keep calling me, má gbé. Because she has once begged me for you before. Oh, lọ pé gbogbo wọn. Ó ṣe wá jẹ́ pé àbúrò mi ẹni tó mọ̀ through mi. Ó wá sit here down. Ẹ wá table matter mi. Torí ọ̀rọ̀ show, there's something that could have been easily solved. Ó wá lé àbúrò mi ọmọ yìí náà. Yes, títí ẹ wà lára ẹ rẹpẹtẹ.
ẹ wá jọ bẹ̀rẹ̀ sí ní bà mí jẹ́, ẹ wá ń bà mí jẹ́, ẹ wá ń bà mí jẹ́, ẹ wá kọ̀ bà mí jẹ́ kẹ́ sọ nǹkan tí ń ṣe kẹ́ fi bà mí jẹ́. Ẹ sọ pé aṣẹ́wó ni mo mọ boyfriend ẹ̀, ó dóko ju ajá lọ. Ẹ sọ pé kò sí pẹ̀lú bàbá ọmọ ẹ̀ mọ́, wọ́n ti kọ̀ sílẹ̀. Ẹ sọ pé ó lè ní Ọlọ́run ló mọ bó ṣe ń rówó, àmọ́ bó ṣe ń rówó. Ẹ sọ àwọn nǹkan tí mo mọ̀. But pé mo mọ̀ nípa 340 million or whatever, I am hearing it for the and also ó dẹ̀ dúró lórí ẹ̀bí ẹ̀ pé òun mọ̀ nǹkan tó sọ pé ẹ jẹ́ bá tèmi jẹ́ mi ò lè forgive ẹ̀, ìyà ọjọ́ alẹ́ ló máa jẹ́. Wà dúró èpè tó gbé mi ṣẹ́ lórí ọ̀rọ̀ tí mi ò mọ́wọ́. Ó mọ nǹkan tó ń jẹ́ ìyà ọjọ́ alẹ́ ni kó ń ṣe tèmi àbí kẹ́ná bògò bá ń jẹ́ tọlọ́run ọba. Mo máa ń sọ pé kẹ́lẹ́ pè forí gbé pè ẹ̀ àdàbí kí n tọ́ tó ṣẹlẹ̀ lórí tó bá jẹ́ tòótọ́ ni ò ní padà sí yín lórí. Ẹ ṣe jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Auntie Hadiza, wherever she is today, will not look at me and say she has ever told me about a 300 million, not even 3 million, not to talk of 3 million, 300 million and Dangote contract. Kí mama, mi ò gbọ́ rí. That's a whoop song. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bà mí jẹ́, ó dẹ̀ ń bà mí jẹ́, ó dẹ̀ ń bà mí jẹ́. And after all that you did not even stop there. You were not remorseful over this video, voice note. You now went out to be updating for me every day. Why? Because you expected me to react rashly to it and I probably didn't come out to give you what you want. So you decided to still keep pushing till Abuke will come out so that you can succeed in bringing her down. Alhamdulillah. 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 I don't know what to say to her. I don't even know what to say. I don't just know what to say to this. Ẹjọ́, ó wọnú bí kan, ọ̀nà máa fún ẹ lówó wọn fún ẹ mọ́. Why can't you walk away? Nígbà tí ẹ pé bóyá oró rẹ̀ pin, olóò lè ṣiṣẹ́, o ti ní èmi ní jobless yìí o. Ó ṣe jẹ́ kí èmi wà jobless. Mi ò scam èèyàn. At least wọ́n fún mi ní owó, tó má tiẹ̀ wá máa fún mi lówó yẹn. Ṣé inú mi á dùn? Èyí tó ṣe yìí pọ̀. It means pé àwọn tó kù tán bá wù ẹ́, kan tó introduce ẹ sí ọ̀rẹ́ wọn àbẹ́ni tó ní mínì sí wọn, tán bá gbọ́ ilé wọn fà sẹ́yìn pé tí Jọkẹ́ náà bá fún ẹ láyè, ọ̀rẹ́ tó ń ṣe kágò, ọ̀rẹ́ Jọkẹ́ ni. Jọkẹ́ ní àwọn a lot of people. The same thing you did to me, you would do to Jọkẹ́, to her friends. Àyè díẹ̀, sùúrù díẹ̀ ní kakọ ni. The same thing Jọkẹ́ did to you, she would, the same thing Jọkẹ́ did to me, she will still do to you too. If only kẹjọ fúnra yín time. Àbòsí ò kí ń pa wọ́n pọ̀ rí kó bí nǹkan rí. Ẹ̀tẹ́ àbùkù ló máa ń bí. Ó tí ẹ jókòó kó rò pé ọmọbìnrin yóò mọ̀ pé anything 300 million. So much láì sọ pé mi wá jẹun. Báwo ni fan mi ẹni tí mo mọ̀, tí èmi mọ̀, báwo ló ṣe máa jẹ́ pé ìwọ ló máa pè mí pé kí n wá jẹun lọ́dọ̀ ẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi náà wá èmi náà fẹ́ rí? Wọ́n kọ́lẹ̀kùn oníbodè tí mo fi síwájú fi ṣọ́lé. Òun ni kán tó máa bọ̀ lọ́dọ̀ mi, kò ń ṣe pé wọ́n náà fẹ́ rí. Onílé yìí ni wọ́n béèrè. Oníbodè onílé yìí ń kọ́. Ó mú wọn wá sọ́dọ̀ mi ni. How does that now surmount to pé ó mú mi wá jẹun mo dì ẹ́ lọ́wọ́ mú? A ní oúnjẹ wa tí ẹjọ́ Ọlọ́run á fún yín lórí ọ̀fẹ́ láti lè ṣe gbogbo nǹkan tẹ́ máa ṣe fún mi láyé mi. Ẹ ní kú ẹ nínú princess lórúkọ Jésù. Ẹ̀mí yín á gùn, gbogbo nǹkan tọ́lọ́run bá fi rán yín sí mi pátá lẹ máa fi jíṣẹ́ kẹ́ tó lọ lórúkọ Jésù. Mo gbọ́dọ̀ wá ìvògì yẹn. Mo gbọ́dọ̀ gba kí ló tó tún fún mi. Ilé gbogbo nǹkan tẹ́ promise mi, ẹ ti ń ṣe àwọn mi. Ẹ gbọ́dọ̀ fún mi gbogbo ẹ̀. Mo bẹ̀ yín ni. Kọ́sà ìgbà slap lè jẹ́. Gbogbo nǹkan tó insinuate pé ẹ fún mi, ẹ jẹ́ bá mi sọ́dọ̀ tọ́tòótọ́ ẹ fún mi. Tí n bá ní kí n start story of my life, ìwé yẹn á lọ kiri. Má pè ní ta ni èèyàn ẹ. Ǹjẹ́ ọ̀rẹ́ ha wà bí? Ta ló yẹ ká dọ́kàn dé? Ta ni alábàárò ti ẹ gangan? Kí ni ẹ̀yin dùn sí? Owó bẹ̀yẹn, ele. The white one is a flat one. Why you finish? Do you know it? Do you know the key is a flat one? It should be somewhere there. Ẹ fẹ́ mú nǹkan yàrá mi. Kí lẹ fẹ́ mú? I want to get hot water.
Oh. No, when you just don't. No, come on, babe, don't worry. worry. No, call. Where's Ola? Where's Ola? No. Where's Ola? No, go and call them. Mostly come and be kettle and see around me. They should leave it in the kitchen, and you can also turn the hob on. Don't worry, I'll do it later. Okay, it's cold here. Do you want me to reduce the? No, it's okay. For me, I always drink hot water. Oh. I'm sorry, guys. Every hour I drink hot water. So ẹ wá wọlé ayé ìpẹta ló kù léèyàn. Bàbá rẹ gbẹgbẹ̀rún yín tẹrẹ́nì lẹ́ni tẹ́sẹ̀ lè di show. Bẹ́yìn náà bá bá wọn dòwò pọ̀ bó ṣe máa rí náà lélẹ̀ kò yọ yín lẹ̀. Let's assume you are going through something. Why choose someone you met through me to malign me? Èyí tó ń pè ní betrayal jù òun lélẹ́yìí. Mi ìmọ̀yàn mú ẹ rí, mi ìmọ̀yàn kankan mú ẹ rárá ju pé àwọn èèyàn tó wà nù tíìmù wa tó ti ní relationship pẹ̀lú. Ọ̀rẹ́ mi, àwọn yẹn nìkan mo lè pè. Àǹtí, mo ti mọ̀ wọ́n. Tipẹ́ orí tíìmù mo ti mọ̀ wọ́n. O ní relationship kankan pẹ̀lú àǹtí before. O tún sọ̀rọ̀ Fọláṣadé gangan náà mọ̀. Ṣé àǹtí ló sẹni tóun kọ́kọ́ mọ̀ fún ẹ? This woman is for a lot of people. She's not my blood auntie, but she's a God sent to my life. A wonderful, wonderful woman. So, ẹrù òkè tó ṣe, ǹjẹ́ ẹ ti jókòó? Gbogbo Wikipedia mi orí mi fẹ́ blast ni. And I still went to Joke's house. So I knocked Joke's door. Bagam, bagam, bagam. Yes. So I knocked Joke's door. Àbúrò Jowa, she was so remorseful. She couldn't look at me in the eyes. Tó bá yẹ pé mo bọ́ta kí n ṣe nǹkan tó yẹ kí n ṣe fún Jọkẹ́ ni. Kọ́ sí èèyàn bá ṣe irú ẹ̀ fún mi, mo ti ní mi ní pardon yín mọ́. Màmá sọ yín dẹni ẹ̀sìn ẹni ẹlẹ́lẹ́yà ni. Nítorí pé ẹ̀yin wọ̀nyí súnmọ́ mi. Mo mọ̀ pé kí ni máa tún ṣe fáwọn eléyìí tó súnmọ́ mi Ọlọ́run mímọ́. Eléyìí pọ̀. So mo nítorí lọ pẹ́ tún gbójú. Àwọn ti Jọkẹ́ yẹn mo rò pé ó ti pọ̀ jù. Ó tiẹ̀ jókòó kó rò pé sórí problem ẹni pé ó ní ìgbéraga tó kọjá level tó wà gan. Ìgbéraga ti wo bóyá sọ̀rọ̀ lánàá. One can see the arrogance, the unnecessary pride to feel deliver despite the fact that you were faking tears. Everybody could read your body language that this is too fake. Whatever transpired between yourself and auntie, báwo ló ṣe yẹ kó kàn mí nígbà tó pè mí sí pé jẹ́ ẹni tí mo mọ̀ through platform yín o. Nǹkan báyìí number me propose. Ìwọ náà dẹ̀ sọ ní you did not tell AJ. So how does that concern me? I was not in between whilst you were negotiating your 300 million naira project. You did not tell me after. But something somewhere happened and you pull out. And auntie pull out. And nobody knows what that is till tomorrow. I don't even know. But the only thing I know is I approached Princess pé ẹjọ́ mà. Àwọn voice note tí mo send sí yẹn. At what point in time mo ever wá bá yín rí àbí lẹ sọ fún mi rí? And Princess found that ridiculous. Pé AJ, don't be ridiculous. Have I ever in my life called you to pé kí ló fà òṣìbó lọ̀rọ̀ yìí tí ń jáde pé lẹ́nu òṣà? She called you immediately. And she told me, AJ, you have to be calling her too. And we were both calling you too for hours. But I guess you still couldn't get over the shock that everything you discussed was in the open. God's willing. Because we were calling her. I was calling her, Auntie was calling her frantically. Just to defend all this. I guess she was shocked. But, AJ. Kò gbé phone. After a while, bóyá wá gather courage, wọ́n wá just sọ fúnra wọn pé ìyẹn òun àtàbúrò mi. This is the way forward. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. When I was asking Jọkẹ́ pé gbogbo nǹkan tó sọ, ó ní kí la sọ, sọ kọ́kọ́. Ìgbà yẹn Jọkẹ́ ò sí rí pé mo ti send gbogbo voice note padà, mo ti rí. Ó ní mi ò sọ kọ́kọ́, kò bá mi sọ ọkọ ọ̀rọ̀ ọjà wa là ń sọ o. Mo ní o máa ṣe o Jọkẹ́. Ó ní kò sọ kọ́kọ́ kò bá yín jẹ́, kí ló sọ? It was later. Like 1 month after, Jọkẹ́ was crying and she said, mi ìgbọ́ngbà tó sọ pé ẹ máa ráre lọ́jọ́ alẹ́ mi ò tiẹ̀ gbọ́. Ẹlẹ́dàá yín gbọ́ pé mi ò gbọ́ kó sọ pé mo ní Jọkẹ́ lẹ́nu ìwọ. Èmi dúró ẹ̀gbọ́n fún ẹ ní gbogbo ọ̀nà tí èèyàn máa fi dúró ẹ̀gbọ́n fàbúrò. Èmi Àbíkẹ́ fi dúró ẹ̀gbọ́n fún ẹ.
So now, how could you have had such courage láti gbọ́ bí tán ti ń ṣépè fún ọ̀tá tèmi pé ó máa jẹ̀yà ọjọ́ alẹ́, and you could bear it, you were there, ó dẹ̀ tún ṣe ìkà ní bèbí yìí, kí ló mú mi jẹ́ kà ní bèbí yìí, just because mo polówó ọjà fún Ṣóńdé, èyí mà pọ̀, and she was crying, I won't lie, she was crying. On a good day kò yẹ ká bára wá bí, because I knew my sister is too prideful to let the show I did yesterday morning go. I knew she would come back, and I had a bet with someone. I said, for 24 hours, she and the bitter XXX, they will come up with something. I told them she will come out. So when my driver said, Lágbájá wà ń ta o, mo ní ẹ gbé wá bí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó máa sọ, ẹ play, ẹ jẹ́ ká jọ máa gbọ́. I told you pé kò lè keep ẹ ń bọ̀ ń ta. And then she came out to say all that she said. And she bragged of playing the voice note. But I guess she has passed the voice note to Àwọn Ewédú Nation. And she was expecting them to do a justice of coming to beat me in my house. And she was waiting for a person ponder ma kò ní yẹ gbogbo àwọn yẹn kóró before panda no whatever. Gbogbo wọn pátá àti Túbọ̀ Súnmọ́ àti everybody ade gbogbo àwọn olórí burúkú yẹn má jẹ́ má dárúkọ lẹ́yìn kankan wọn what energy me. Whoever you gave it to, whoever your supporters are today. You know this Facebook thing, the way it goes down. I'm sure Iyarili will be relieved now because won't see me fun. Iyarili, but don't be relaxed for too long because you know it's still coming back to you. You are not meant to have a peace of mind. And in no way will you have that peace of mind. It's coming to you whether you like it or not. But you know this is an amicable internal issue. It doesn't call for so much guinea. If my manager ex-manager let her come out and do like 100 show that was expected of her, I'm still not gonna come out for her. Like I told you, she's still one of my love. It won't affect me. But one thing I've been able to establish is the truth and nothing but the truth. At least I was playing it with evidence. I didn't say I did not abuse her. She abused me. I blasted her. But ẹ wo irú èpè, ẹ wo irú ègé tó ń gé mi, ẹ wo irú ọ̀dàlẹ̀, kí má lè mú yín lọ sílé ọ̀rẹ́ mi, kẹ́ gba nọ́mbà ọ̀rẹ́ mi, kẹ́ máa pè lẹ́yìn pé àǹtí Bọ́sẹ̀ ṣe rí pé lórí burúkú lọ̀rẹ́ yín, àti mọ́rú yín lẹ máa ń ṣe bẹ́ẹ̀. Kọ́ má lè mú yín lọ sílé ọ̀rẹ́, kẹ́ gba nọ́mbà, kẹ́ máa sọ pé mọ́mì ọ̀rẹ́ yín ẹ sọ pé kí wọ́n bá òun ṣe kinní kan, AJ, I have your friend's number, kó máa di pé ẹ̀yin lẹ máa fún ọ̀rẹ́ yẹn ní information gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sílé ayé mi. Òun ni ìwà tẹ́yin méjèèjì wù. Ẹ ṣe eré kó lè yé yín. Ẹ sọ bó ṣe rí, ẹ má parọ́. Ẹ kàn sọ bó ṣe rí gangan gẹ́lẹ́. Ẹ ní láti bátá sí búyọ̀ síbi ṣe sọ láàárọ̀ àná. Ó yà mí lẹ́nu pé gbé wá níwèé tó gbé wá. Gbogbo nǹkan tó sọ náà, I'm going to play the voice note or the end the show. Why didn't you play kó jẹ́ kán gbọ́ bó ṣe sọ yìí? Ọ̀rọ̀ yìí pọ̀. Ó pè mí wá jẹun, ibo ló ti pè mí wá jẹun, ibo ló ti ṣe oúnjẹ, báwo lóúnjẹ tó wà lẹ́tà ń jẹ yìí ṣe kan ẹ̀. It's quite unfair. Owó kan tó owó máa dálẹ̀. Mo sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń fáwọn èèyàn lówó káàkiri. Tẹ́ bá fẹ́ díù pẹ̀lú olórí nìkan ni kẹ́ díù pẹ̀lú. Ẹ má fi àsìkò kankan lọ pé ọmọ abẹ́ pé ẹ fẹ́ bá sọ̀rọ̀ one on one. Ìjọ́ tẹ́ bá ti bá sọ̀rọ̀ lọ́mọ yẹn ti máa gbèrè ikú fún olówó ẹ̀ so that òun á lè máa gba gbogbo nǹkan tẹ́ ń fólówó òun kó kúkú yọ́dọ̀ òun ní gbogbo ẹ̀ máa wá. Ọ̀rọ̀ ṣe ni bí owó, ọ̀rọ̀ ṣe ni bí ikú ni. Bí ikú lówó, bí owó ni ikú. Tó bá ti dọ̀rọ̀ olówó dé, bí kéèyàn kú, òun lọ tẹ ọ̀rẹ́ olówó ló máa rò sólówó. Òun lẹ bí olówó pàápàá ló máa rò sólówó. Bí kò kúkú dànù kó máa fún èmi, after all I'm the next in command in this thing. So ẹ ṣọ́ra ṣẹ̀yin Yorùbá. A lot of lesson to learn in gbogbo nǹkan tí mo kà lẹ̀ fún yín. A lot of lesson. Èmi Àbíkẹ́ kan tó ṣe mí tí mo ṣe báyìí. Tó bá ṣe aláyé ọmọ ẹlòmíì inú yín ni, ẹ ti máa mú gíránù sáré. Ẹ ti kú dànù. Kò tójú Àbíkẹ́ rí, tàbíkẹ́ fi jókòó báyìí. Bójú bàbá ńlá kú bàbá yín bá rí 110 ẹ ti kú dànù. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bu lódì kejì lọ́hùn. Tẹ́ bá rí 110 bì olórí burúkú ni gbogbo yín ni.
torí ẹ mọ̀rọ̀ sọ ẹ mọ analysis gbogbo ẹ kò má ṣe rádaràda ó wá dá o èmi ti jẹ bó ṣe yẹ kí n jẹ mo ti fún yín ṣòṣèlè ni ẹ̀yin bí 100 lọ́hùn tẹ́ wà jobless tẹ́ wà idle ẹ píkì ṣòye kẹlẹ́rẹ́ live nu topic yín tẹ́ máa treat ìyẹn platform yín Àbíkẹ́ ti sọ títí ẹ̀ bí ṣe náà ni màá máa ṣe àmọ́ gbogbo ọjọ́ tó bá kù díẹ̀ kọ́mọ lórí Àbíkẹ́ jìn sí kòtò mọ̀nàmọ́ná a máa ṣiṣẹ́ ìyanu ẹ̀nú ayé ẹ̀ mi ní lójú ẹkún mi ní lára àrùwẹ̀ ẹ dúró ní ẹ ní bá ẹ lé ní ẹ ní bá ẹ̀yin ọ̀tá ayé Àbíkẹ́ àtẹ̀yí tí mi mọ̀ tí mi ò mọ̀ ó di dandan kọ́run bá mi fi gbogbo yín ṣe ẹ̀sìn ayérayé ẹ tí mọ̀ nǹkan kan àwọn àdúrà wa ti máa ń gbà pẹ̀lú yín ní kọ̀kọ̀ ọ̀rọ̀ sì pọ̀ àmọ́ mo tún dé mọ́nú mo ṣe ní kodoro ẹ jẹ́ ń dákẹ́ abẹ́fẹ́ mi ò mọ ibi tí ọ̀rọ̀ yìí gbà tó fi dológun gbọmọgbọmọ àná tí Ṣóndé ẹ tún go on ló tún bẹ̀rẹ̀ sí ní bú pásítọ̀ Ìròbò kí ló fẹ́ kí Ìròbò ṣe ńgbà tí Ìròbò mọ gbogbo nǹkan tó wà nílẹ̀ Ìròbò lè sọ ni àsọ lórí ìjọ ó mọ so many things bọ̀ kò lè sọ nǹkan tó ń gbénú nígbà tí wọ́n porúkọ ẹ̀ sí kí Ìròbò wá bọ́ta pé ìgbà tó kọ́kọ́ lọ rojọ́ èjè ní last year tó bọ́ta tó pé gbogbo apẹ́ ká lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé èṣù ló mú ẹ ṣe táwọn àbẹ̀fẹ́ dẹ̀ wà ń bẹ̀ tẹ́fídẹ́ǹsì wà ń bẹ̀ tá a dẹ̀ mú ẹ lọ́rùn ọwọ́ bá àwọn nǹkan tó ṣẹlẹ̀ ló sọ fábẹ́fẹ́ náà abẹ́ẹ̀bẹ̀bẹ̀ kò póṣù méjì ó tún bẹ̀rẹ̀ míì ó kọ̀ ṣe ó lọ bá ẹni tó mọ̀ true èjè kí ló fẹ́ kán tún sọ things are happening even Jọkẹ́ gan ti ṣèkan rí tí mo rọra wò ó tí mo fojú fò ẹ máa ní kéèyàn má bínú mo dẹ̀ promise irú òní ṣẹlẹ̀ mọ́ kò ní tọ́jọ́ kò ní tó ṣù ẹ̀ tún ṣe mí kí ni nǹkan tó dé gangan bó dà pé ó wà mean gbogbo ẹ̀yin àgbàlagbà ẹ̀yin olóṣì àgbàlagbà ṣé remorseful show ní nǹkan tó ń lò ṣe lánàá lọ́wọ́ fún ara ẹ fi wọ́n kọ́ ẹ fi wọn àwọn ìrònú lé pé ẹgbọ́n ṣe mo ṣe dáadáa ṣé bó ṣe yẹ kí n ṣe fẹ́ni tí mo rojú ẹ̀ láìda fẹ́ni tí mo lọ bá tiẹ̀ jẹ́ fẹ́ni tí mo mọ̀ true ẹ̀ fẹ́ni tí ń parọ́ mọ́ kọ́sọ́ ò ṣe bẹ̀rù ẹlẹ́dàá mi àtòrí mi yóò mọ́ pa 300 million mi mọ́ kọ́kọ́ ń bẹ̀ gbogbo yín pátápátá lẹ máa ṣẹ̀sìn kárí ayé ẹ kò ní ṣe ẹ̀sìn ẹ ṣe yálà yá ẹ̀sìn ọ̀run àfihàn ṣí ẹ̀sìn gbogbo yín bẹ́ẹ̀ bá ṣe ń gbẹ́ kòtò yẹn lẹ máa jì sínú ẹ̀ fúnra ara yín tẹ̀bí tara yín èmi Àbíkẹ́ mo ń sọ fún yín kò kí ń ṣọ̀rọ̀ ẹni múfì sì kú lọ́la tí Facebook kò bá sí mọ́ tó máa bójú ẹ̀yìn ọmọ ẹlòmínú pé ṣóhun nìyẹn ó mà ṣe o I'm telling you mi ò lépa yín bẹ́ẹ̀ bá ń lépa mi láì nídìí ó di dandan kẹgbéra yín ṣubú I am just done and tired and I don't want any further wahala and princess ọ̀rọ̀ tó sọ yìí náà ló mú princess text yẹ pé má pé aago àwọn ọmọ don't ridicule me so torí princess wá send message pé rọra fi mí lẹ̀ láyé mi I cannot stand your character princess ti rí ẹ tán princess wá send kìíní sẹ pé má pé àwọn ọmọ tó bá kù tí iye tí Creamberry ṣì ń bá yín ṣe mo sọ fún mi ní she will be exposed ẹ jẹ́ ká máa wò ọ̀nà tó lọ máa ń gbà expose èèyàn yòó kí n rí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ tí ì rí nǹkan kan iṣẹ́ mi ni mo ní kẹ́ rìkọ́dù ara yín kẹ́ gbéra yín sí spíkà mímọ̀ ṣe mi kan ọlọ́run ni ọlọ́run kan yẹn mo tún ṣì ń pè bẹ́ẹ̀ bá ṣe jù bẹ́ẹ̀ ló tún ní bó ṣe máa ṣídìí yín ó ní bó lọ́n ṣe máa ṣídìí yín ẹni tó bá gbàdúrà ẹ̀sìn fún mi ọlọ́run á jẹ́ kó ṣẹ̀sìn afàṣà ìbáwọn jà wọ́n bínú ẹni kí ló dé kí ló lè tó tó yìí eléyìí wọ́ọ̀sì ju ti dùkásì lòun ni mò ń sọ yìí ó bẹ̀rẹ̀ sí ní bú Alani Ayọ̀ Johnson ohun sọ oríṣiríṣi wàá fẹ́ báyọ̀ kan jà òbẹ́ nìkan jà fọ́ọ́rẹ́ gbogbo ara lé nímú ó ṣe rọ́ta tẹ̀yìn wá oláyọ̀ fún mi pọ́ọ̀sì bíi 100 mo ní Ayọ̀ ó lóun páàkì pọ́ọ̀sì tiẹ̀ fún ẹ lọ́tọ̀ in the first place kò yẹ kó ṣì nǹkan tó yọ̀ bá fi rán ẹ sí mi rárá bó ó ti já gbogbo ẹ̀ ara the biggest of the bag ló gbé wá Manchester ó mọ̀ mí pé kò sí nǹkan tí ń lè fún yàn mo ti fún àwọn èèyàn ní a lot of things láyé mi tí mi ò lè dárúkọ tí wọn náà dẹ̀ mọ̀ iye nǹkan tẹ̀lé kó lọ́wọ́ mi tí mi ò ní bojú wẹ̀yìn so má sọ̀rọ̀ pé kó dùn kò sọ bó ṣe rí ó dẹ̀ tún dẹ̀ ó ní you now be coming back mímọ̀ pé ò lè kúrò tó bá tún kù lẹ́nu ẹ̀ tún padà gbogbo ẹ̀ náà la máa tún gbọ́ bó bá tún ní nǹkan tó yẹ ká tún gbé wá àtúgbé wá but ní ìròkè máa ní time yẹn lọ títí mọ́ because mo ní program tó pọ̀ nílẹ̀ gbogbo nǹkan tí mo wá ṣe kọ́lọ̀ jòkó jẹ́ kí n lè ṣe ju pé kí n máa attend sí àwọn ọ̀rọ̀ Facebook ní ojoojúmọ́ àwọn èèyàn ń retí mi àwọn ọmọ mi ń retí mi máa tender certificate of award sórí gbogbo kìíní award certificate of award
Abike Jagaban Helping Hand Foundation proudly presents this certificate of award to you see, so gbogbo ẹ̀ láti ṣe yìí àwọn ọmọ mi máa gbà certificate wọ́n lọ sí school lọ sponsor wọn ní ilé má fi gbogbo ọjọ́ wá máa bá yín mo ti fìjà lẹ̀ fọlọ́run jà mo ti fọwọ́ lẹ́rán kí n máa wo nǹkan tọ́lọ́run máa ṣe àti wà àtijọ́ kẹ́mi ìbáyín jà mo ti lọ lé Jọkẹ́ lẹ́yìn yẹn ó pretend kò ṣe o mo ti lọ sọ pé calm down don't worry just calm down it is well it is very very well Olúwa Ọlọ́run àánú akọ gbogbo wa mọ̀ ṣe princess ò bá ẹja but wọ́n were shocked at your utterances ó sọ pé if only you had listened to Janet White tó yẹ pé Janet White ń wọ̀nù ẹ lóòótọ́ then kí ló get involved pẹ̀lú woman yìí fún this much Janet White wọ̀nù ẹ bọ̀ ẹni tí Janet White wọ̀nù ẹ ló lọ ń gba nǹkan ló ń gbowó ló ń gba material things ó dẹ̀ jẹ́ kí Janet White mọ̀ pé Janet White said this pé lójú ẹjọ́ yẹn pé ó ṣá òun sọ pé òun ò sọ pé woman yìí ò dáa o but báyìí tóun sọ pé kò ṣọ́ ara ẹ bó o jẹ́ kí Janet White mọ̀ pé ó sì lọ ń gba material things it is well I am just so fed up of gbogbo yín pé ta ló tún kù ẹni burúkú ti bẹ ẹni rere jẹ́ jẹ́ ká lè mọ ẹni tá máa finú tọ̀ pàápàá and then some silly people can Jesus fix this what is Jesus fixing for you kí ló fix kí ló fix if it's not fixable you fix the shit you should just leave me and just sell over the pack ara yín sí ire o I love each and every one of you I am tired and exhausted and if there's any other show coming on yàtọ̀ sí pé wọ́n bá proof gbogbo nǹkan tí mo gbọ́ bọ́ta tí mo analyse ẹ̀yin ọmọ mi ẹ tún jẹ́ kí n mọ̀ tó ní mo ti block a whole lot of them mi kì í rí it is well yo. Thank you. God bless you all. Remain faithful to one another and keep saying no to cyberbullying. I love you all so much. Take care. I gotta go now. Bye-bye.